Africa Content TV. Ayọ̀ mi kún gbogbo ìgbà ni mo máa ń sọ pé Ọlọ́run ló rán bàbá Ooni wá. Ojú ẹ kò pọ́n. Ọlọ́run ló rán bàbá Ooni rìsà. Ọlọ́run ló rán sí gbogbo ọmọ Yorùbá káàkiri ayé. Àtẹni tó gbà fún bàbá, àtẹni tí ó gbà, Ọlọ́run ti gbé bàbá jẹrí wọn. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá ó gùn dáadáa. Ojú ẹ kò pọ́n. Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ó gùn. Mo wá kí bàbá wa, bàbá Ijero. Bàbá Igboho ni bàbá. Ìgbà tí mo wà ní exile tójú ogun lé, gbogbo ìgbà ni bàbá ń pè mí. Bàbá láwọn àwọn ti bá bàbá Ooni sọ̀rọ̀. Bàbá rẹ ti fà ọ́ mọ́ra. À ń yanjú ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ yanjú wà á wálé. Ẹ bá mi ṣe kábíyèsí o. Ojú ẹ kò pọ́n. Mo kí Ọlọ́run ọba tó láyé tó fi ọjọ́ èní sojú mi. Ọdún tó lọ ìgbà tí mo wá, mo fi agbára Ọlọ́run àti àwọn bàbá mi wálé ni. Mi ò tí ì ní freedom. Mo fi ọmọ líle wálé pé ẹni tí ó bá bá mi jà á jọ lẹ̀pọ̀. Òun ni mo ṣe wá. Òun ni mo fi wá tọdún tó lọ. Ṣùgbọ́n tọdún yìí ẹni pé nǹkan yàtọ̀. Mo wá mo fara balẹ̀, ọkàn mi balẹ̀. Ẹni tínú ẹ bá dùn ẹni kò lẹ́wọ́, inú tèmi dùn. Ojú ẹ kò pọ́n. Gbogbo ẹ̀yin bàbá.
ẹ̀yin bàbá wa ẹ̀yin mọ̀mọ́ wa tẹ́jọ́ mọ Èkìtì wá láti Amẹ́ríkà káàkiri ayé Ọlọ́run nípa irẹ́ láéláé ẹ mọ̀ lọ́ọ̀rẹ́ ẹ mọ̀ bọ̀ọ̀rẹ́ ọdún tí ń bọ̀ gbogbo ilẹ̀ ẹ mọ̀ donate 10 million ẹ mọ̀ donate 20 million mo kí gbogbo ọmọ Ijero pátápátá ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún ni àárí Oosa ọdọọdún ni àárí obì lórí àtẹ àmọ́ ríra lọ́dọọdún gbogbo ìgbà tí bàbá mi Ijero tó bá ti ń pè mí màá máa wá àti big man tó ráwọn náà ni mí bàbá mi Ooni olórí aládé gbogbo sọ pé gbogbo ibi tí wọ́n bá ti ń pè mí sí lẹ́kìtì mo gbọ́dọ̀ máa yọjú then irú ẹkùn security network a máa launch ẹ̀ ní Ekiti ní on the 3 la máa launch ẹ̀ lẹ́kìtì ń bí báyìí ní on the 3 September 3 la máa launch ẹ̀ ní lágbára Ọlọ́run ní àṣẹ bàbá mi Ooni àti gbogbo ọba tí ń bẹ lẹ́kìtì pátápátá Ọlọ́run níjọ́ bàjẹ́ fún gbogbo wa gbogbo ọmọ Yorùbá káàkiri ayé àní parẹ́ láéláé ẹ̀mí wo sì máa gùn pẹ̀lú ògo Ọlọ́run àní bọ́sọ́wọ́ ajínigbé a máa lọ́ọ́rẹ́ a máa bọ́ọ́rẹ́ ọmọ Yorùbá a kì í ṣẹrú ẹnìkọ̀ọ̀kan ṣùgbọ́n gbogbo ẹni tó bá lóun fẹ́ dá wa lọ́nà àwọn akẹ́ ti rẹ́dí pẹ̀lú ẹ̀ Ọlọ́run níjọ́ bàjẹ́ fún mo dúpẹ́ o.